stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening. You're welcome to News Around the World on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. The headlines: NTA Ibadan recognizes a High Chief Lekon Alabi for timely, impactful contribution to public broadcasting. Ibadan North Federal Constituency by-election aspirant signs peace accord. Israel says the UN chief warned it could be listed in upcoming sexual violence report. Coach Shell laments costly errors after defeat. And our details. The Nigerian Television Authority (NTA) Ibadan Zonal Office has today recognized the Abese Olubado of Ibadan Land, High Chief Lekon Alabi, for his general support during a courtesy visit to his residence in Ibadan, Oyo State. The NTA team, led by the Zonal Director of the NTA, Mr. Taiwo Iterogba, was to appreciate High Chief Lekon Alabi's recent intervention that helped to restore NTA Ibadan's transmission during a period of financial difficulty. His contribution was described as timely and impactful, especially in sustaining public broadcasting. Akojopo FM News correspondent Khadijat Abdurrahman was present at the courtesy visit. Here's the report. The first television service station launched in Nigeria, the NTA Ibadan, formerly Western Nigeria Television, today recognized the selfless support of a veteran journalist, High Chief Lekon Alabi. The Nigerian Television Authority (NTA) Ibadan Zonal Office took it as a point of duty to appreciate the financial and professional support of the Abese Olubado of Ibadan Land, High Chief Lekon Alabi, during a courtesy visit to his residence in Ibadan, the Oyo State capital. The visit, led by the Zonal Director of the NTA Ibadan Network Zone, Mr. Taiwo Iterogba, highlighted High Chief Lekon Alabi's recent philanthropic gesture that helped restore NTA Ibadan's transmission during a period of financial difficulty. I'm willing and ready, sir, to do everything within my capacity, God willing, and with the support of stakeholders like you and many more. Honestly, I am willing and ready to navigate this terrain to make sure that NTA Ibadan, that we know, lives up to its pride, history, and reputation. Honestly, and I pray God will help us, we will achieve. While receiving members of the NTA Ibadan, High Chief Lekon Alabi narrated how passionate innovation rejuvenated the image and glory of the NTA Ibadan. By the grace of God, once those problems are itemized and I can get a hard copy of the list, like I did 7 years ago, I will repeat the same feat of coming to that station's rescue. Grateful for the intervention, the Zonal Director of the NTA, Mr. Taiwo Iterogba, described the gesture as timely and impactful, especially for a public broadcasting service committed to informing and educating the people. I'm very hopeful because as a stakeholder indeed in the media industry too, we want to see that NTA Ibadan receives a boost, and from our discussions, I'm very positive outcome. Mr. Taiwo Iterogba also took the opportunity to highlight some of the station's current needs to ensure uninterrupted transmission and a push for a 24-hour broadcast operation. I discovered one, that our UPS does not have a battery at all. When we are transmitting on IBDC, for instance, and suddenly light went off, transmission goes off completely. The Zonal Director of Ibadan Network Zone further appealed
to High Chief Lekon Alabi for his support in facilitating media coverage of the upcoming coronation of the 44th Olubadan of Ibadan, Oba Rashidi Adewolu Ladoja. Oluwatosin Ologun, Agiriwe FM News. The Oyo State government has unveiled a GRA name after the late lawmaker representing Ibadan North Federal Constituency, Honorable Laide Akinremi Jagaban, as part of its effort to immortalize him. The state governor, Engineer Oluseyi Abiodun Makinde, unveiled the GRA located at Samonda today. Agidigbo FM News correspondent Oluwapemi Bamidele was at the unveiling. Here are the details. The Oyo State government has unveiled Prince Olaide Akinremi Jagaban GRA to immortalize the late Honorable who represented Ibadan North Federal Constituency until his death. Governor Makinde, represented by the Deputy Governor, Barrister Adebayo Lawal, while unveiling the project at Samonda area of Ibadan, said the reconstruction of Samonda Road, linking Poly Road, would be completed in earnest. Governor Makinde described Honorable Akinremi as a rare gem whose legacy is worth emulating, assured prospective occupants of the GRA enabling facilities, adding that standard and qualities of naming the estate after Honorable Akinremi would be maintained. Earlier in his welcome address, Chairman Ibadan North Local Government, Seun Olufade, Chieftain of APC Oyo State, Akiade Fijabe, and representative of Akinremi family, commended Governor Makinde for the initiative which transcends party line. Last year, when what happened, and on the occasion of the 8th day, he was there present. He made this promise on behalf of His Excellency, and today it is becoming a reality. Also speaking, the contractor of the housing project, Engineer Tome, revealed that the GRA is designed to endure for generations to come. The estate, named after Prince Olaide Akinremi, who died last year, featured covered drainages, walkways, transformers, street lights, and security measures. Oluwapemi Bamidele, Agidigbo FM News. The Independent National Electoral Commission, INEC, Oyo State, has disclosed that 272,196,000 registered voters in 512 wards are expected to take part in the forthcoming Ibadan North Federal Constituency by-election. The resident electoral commissioner, Dr. Tala Deniro, stated this today while briefing the press at its office headquarters in Ibadan today. Agidigbo FM News correspondent Oluwapemi Bamidele was at the press briefing. Here are details. Members of Interagency Consultative Committee on Election Security, led by the Commissioner of Police, Oyo State Command, CP Femi Aruna, Inter-Party Advisory Council, political party aspirants in the forthcoming Ibadan North Federal Constituency by-election, gathered for the peace signing accord. While addressing the press, the resident electoral commissioner, Dr. Tella Adeniro, called on all flag bearers and supporters in the forthcoming election to maintain a high level of decorum and sportsmanship throughout the campaign period, during and after the election. Let us work together to create an environment that allows voters to exercise their rights without fear or intimidation. INEC is poised and highly committed in conducting a credible election, and we all appreciate your cooperation in this regard. Dr. Tella Adeniro, while speaking further, said collection of permanent voters card for the upcoming by-election will not be possible until the resumption of the continuous voter registration exercise scheduled to resume on Monday, 18th August 2025, and only those with their PVC will be eligible to vote. The Commission are constantly having engagement with the members of
Agency Consultative Committee on Election Security, ICES, with Commissioner of Police as the lead security agency in this regard. Assurances have been made to ensure safety, protection of lives and properties of the electorate before, during, and after the conduct of this upcoming election. In his address, the Oyo State Commissioner of Police, CP Femi Aruna, assured the residents of Ibadan North Federal Constituency, Ibadan, and Oyo State at large adequate security before, during, and after the forthcoming election. Residents can expect a significant deployment of security personnel throughout the event. Our vendor will include high-octane convoy patrol, the committed show of force, intelligent delivery, sub-assault operation, and continuous surveillance across the nation. Aspirant in the forthcoming Ibadan North Federal Constituency by-election from the People's Democratic Party, Honorable Fola Oyekunle, and the aspirant from the All Progressive Congress, Honorable Olatunji Murphy, called on the Independent National Electoral Commission to do right by the people and let their vote count. The event had in attendance security outfits, including representatives from the Nigerian Army, Nigeria Correctional Center, Oyo State Joint Security Task Force, Nigeria Security and Civil Defense Corps, National Orientation Agency, amongst others. Oluwakbemi Bamidele, Agidigbo FM News. The executive members of the Radio, Television, Theatre and Art Workers Union of Nigeria, Arata Warrior State Chapter, have assured the chairman of Agidigbo 88.7 FM, Dr. Oriyomi Hamzat, of their unflinching support towards its professional, industrial, and movement endeavors in recognition of its unique contributions to society and humanity's growth. The Ratawu members, led by the state chairman, Comrade Kehinde Olayade, said a long-standing relationship between Agidigbo FM, Dr. Oriyomi Hamzat, and various Ratawu chapters in Oyo State has continued to set legacies for other unions and organizations in the state. The reason why we're here is just to identify with him and to appreciate him on behalf of the downtrodden, on behalf of the less privileged, because what he has been doing, we cannot claim not to be seeing it, and again, to collaborate, to, work in line with what he's doing and to appreciate him, and to promise him that whatever his plan is, we are solidly behind his plan. Whatever he has been doing, what ordinarily a union is doing. While receiving the union, Dr. Hamzat said the time has come for media practitioners to rise to demanding tasks in governance and society to transform the public perspective of broadcasters and journalists. Ratawu further enjoined the members of the fourth estate of the realm to work together to sustain the relevance of media stakeholders in the state and beyond. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Kilamza Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. White House has ordered the review of Smithsonian Museum and exhibits to ensure alignment with President Trump's directive in an effort to comply with President's instruction. Secretary Lonnie Bunch wrote to that organization that runs the nation's major public museums about what should and should not be displayed, with the aims to ensure strategic alignment with Trump's policy to celebrate American exceptionalism and restore confidence in shared cultural institutions so as to stop narratives that portray American and Western value as inherently harmful and oppressive. United Nations Secretary General Antonio Guterres has warned Israel about potentially listing the country's armed forces in an upcoming UN report on sexual violence. He stated that the UN is concerned about credible information of violation by Israeli armed forces perpetrated against Palestinians in several prisons, detention centers, and military bases, according to the letter he sent to Danny Danon, the Israeli's ambassador to the United Nations, on Monday. While responding to the letter on Tuesday, Danon said the Secretary General chooses to adopt the baseless accusation sought in the publication. He therefore urged the UN
to focus on sexual violence committed by Hamas during October 7th terror attack. And that ends the news from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Fighting water sports. Nigeria head coach Akojopo Iroyin has voiced his frustration after the setback Sudan at the ongoing Chan tournament, admitting that repeated defensive lapses have undermined the Chan 2024 campaign. Speaking after the match, Akojopo caught a disappointed figure as he reflected on a performance riddled with costly mistakes. The Franco-Malian tactician said the Super Eagles B team made 4 mistakes and conceded 4 goals, which made it difficult for his side against the Sudanese team. The Super Eagles coach concluded that priority now is to restore discipline and focus ahead of their next outing against Congo come next week, Tuesday. Before we end the news around the world this evening, here are the headlines again. NTA Ibadan recognizes High Chief Lekan Alabi for timely, impactful contribution to public broadcasting. Ibadan North Federal Constituency by-election aspirants signs peace accord. Israel says UN chief warned it could be listed in upcoming sexual violence reports. Coach Akojopo laments costly errors after defeat. And just before we finally leave, here is a quick tip. There are no shortcuts to any place worth going. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Akojopo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Akojopo 88.7 FM, the people's voice. Akojopo 88.7 FM. Bébí bá ń pani, wọ́n ní ká wọ́nà ayọ̀ lọ. Bó ògbẹ́ bá ń gbẹni, apá tó ò ka, àfi ká momi. Ká sì wín kún òtán ṣẹ́, kákárí bọnú kò tánràn òun tí ń ṣe ni. Ojú ọdún làgbẹ̀gẹ́dì tí pàjùbà lẹ́dẹ̀ẹ́ míì, gbogbo àwa olùdìbò. Ẹ tara dìde, kò sọ́nà míì tá a fi lè rí ohun tó nù wá gbà. Àfi káníkàdì ìdìbò wa, ajagun ṣẹ́gun kan ò ní dójú ìjà kó máa ṣèràwọ̀n ẹ̀tù. Inú àpò lọ́rùn ń gbé, ibi wọ́n ń tọ́jú ẹ̀ sínú ṣáájú ọjọ́ ìwúlò rẹ̀. Ìwọ náà lọ gba káàdì ìdìbò rẹ, kó o sì tọ́jú ẹ̀. Ohun kan ṣoṣo tí ilẹ̀ yìí fi lè rí bá a ti ń fẹ́ ní kálẹ́ni ń gbìmọ̀ kójú wa tọrọ kẹnu wá sì lè tó. Káàdì ìdìbò wa la fi lè èrè yìí ṣe o. Àsìkò kan ń bọ̀ tá a lẹ́ni nígbìmọ̀ tójú wa ò tọrọ tẹnu wa ó sì tó. Ẹ lọ gba káàdì ìdìbò yín, báyìí kọ́ ni ó máa rí lọ. Bá a bá ń da bìbí ò bá tí ì yàn, ọwọ́ ara ẹni là fi tún wà ara ẹni ṣe. Ìgbọ̀ ọ̀tún là ń wò lọ́ọ̀kan yìí, kò ní í ṣẹ̀yìn wa. Ẹ lọ gba káàdì ìdìbò yín, ó dọwọ́ yín àmúlélẹ̀ o. Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun ènìyàn lóhùn Ọlọ́run. Lówelówe là lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgàn ò lè dámọ̀ jàlá mọ́. Iná tó dúró kò níjọ́ sí, màjàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Agidigbo 88.7 FM, the people's voice. Baba. No king has gone. Agidigbo FM rules with contemporary stations in this 21st century. Glued to it, the voice of the people. Up Agidigbo 88.7 FM. Akojopo 88.7 FM. Agídìgbò 88.7
jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́ ó ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Agidigbo FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fútalẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Iléeṣẹ́ móhùnmáwòrán NTA nílẹ̀ Ìbàdàn wọ́n gbé òṣùbà káre fún àgbà oyè Lékan Àlàbí fún ìdásí àti ipa tó ń kó lágbọn ìgbóhùnsáfẹ́fẹ́. Àwọn olùdíje sí ipò aṣòfin fún ti àtúndìbò aṣojú ẹkùn Ìbàdàn North nílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ti kọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà ṣáájú àtúndìbò náà. Ilẹ̀ Israel ní ọ̀gá àgbà àjọ ìṣọ̀kan àgbáyé kìlọ̀ fún àwọn wípé ó ṣeé ṣe kí ó kọ wọ́n wà lára àwọn orílẹ̀-èdè tí ìtàkùrọ̀gàn ìṣekúṣe ìbálòpọ̀ ti ń ṣẹlẹ̀. Olùkọ́ni àgbà ṣẹlẹ̀ ó kọ̀mínú lórí àwọn àṣìṣe tó ń fa ìfìdírẹmi wọn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ móhùnmáwòrán ilẹ̀ yìí NTA ẹ̀kọ́ ti Ìbàdàn lónìí ṣàbẹ̀wò àti ìmọrírì ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Abẹ́sẹ̀ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àgbà oyè Lékan Àlàbí nípasẹ̀ àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀hùn sí nílégbé rẹ̀ nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbìmọ̀ alákòóso iléeṣẹ́ móhùnmáwòrán NTA ìní alákòóso wọn ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́rọ̀gbà ó léwájú wọn lọ láti dúpẹ́ lọ́wọ́ àgbà oyè Lékan Àlàbí fún ìdásí rẹ̀ àti láti lè jẹ́ kí ìtẹ̀síwájú kó bá ìgbóhùnsáfẹ́fẹ́ iléeṣẹ́ náà lásìkò tí wọ́n kojú ìṣòro owó. Ìdásí rẹ̀ nígbà náà lápá tí wọ́n sì tún nílò ìrànwọ́ rẹ̀ sí láwọn agbọ̀n míì. Akọ̀ròyìn wa Khadijat Abdulrahman ó wà níbi ètò àbẹ̀wò náà. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Túndé Fálọlá. Iléeṣẹ́ móhùnmáwòrán àkọ́kọ́ tilẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n fi lọ́lẹ̀ nílùú Ìbàdàn NTA léyìí tó ti fìgbà kan rí jẹ́ Western Nigerian Television ló bu ọlá fún ọ̀jìnì oníròyìn ni olóyè àgbà Lékan Àlàbí fún ìfarajìn àti àtìlẹ́yìn rẹ̀ fún iléeṣẹ́ náà. Iléeṣẹ́ móhùnmáwòrán NTA lẹ́kùn Ìbàdàn ló mú gẹ́gẹ́ bí iṣẹ́ láti fi ẹ̀mí ìmoore hàn fún àtìlẹ́yìn Abẹ́sẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn olóyè àgbà Lékan Àlàbí lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí ilégbèé rẹ̀ nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àbẹ̀wò ọ̀hún èyí tí adarí iléeṣẹ́ NTA lẹ́kùn Ìbàdàn ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́rọ̀gbà kó àwọn èèyàn rẹ̀ sòdí ṣe ni wọ́n ti yànnàná ipa tí olóyè àgbà Lékan Àlàbí kó ní dídá iṣẹ́ padà sí iléeṣẹ́ náà lẹ́kùn Ìbàdàn lásìkò tí nǹkan sáfẹ́rẹ́ lẹ́ka ìnáwó. náà ni bí ìtẹ̀síwájú sì bá iléeṣẹ́ ti Ìbàdàn torí pé iléeṣẹ́ ìjọba àpapọ̀ ìṣòwò forí sọ̀rọ̀ sí àwọn gbùngbùn ìlú Ìbàdàn ó sì jẹ́ ohun tó jẹ́ pé iléeṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ adúláwọ̀ ó jẹ́ tó gẹ́gẹ́ bí gíwá lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ tí ọkàn mi fáwọn láti pé a dá ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn tí ó lè jẹ́ kí nǹkan tó túbọ̀ tẹ̀síwájú sí ọ̀kan nírú wọn náà ní olóyè Lékan Àlàbí. Nígbà tó ń tẹ́wọ́ gba àwọn èèyàn ọ̀hún olóyè àgbà Lékan Àlàbí náà ṣàlàyé bí àgbékalẹ̀ ọgbọ́n àtinúdá ti ṣe àtúnṣe ògo àti orúkọ iléeṣẹ́ móhùnmáwòrán NTA lẹ́kùn Ìbàdàn. Ó jẹ́ ká rántí pé ọdún méje sẹ́yìn wọ́n wá ṣeré eléyìí náà Ọlọ́run dẹ̀ lò wá láti bá wọn gbọ́ gbogbo bùkátà tó kojú wọn gbà yẹn. Zonal director tuntun nígbà tó ń sọ̀rọ̀ lẹ́nu ó sọ nǹkan tó kojú wọn bẹ̀ lágbára Ọlọ́run tó lò wá ká bá wọn gbọ́. Nígbà tó náà ń dúpẹ́ tó sì ń fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́rọ̀gbà ṣe àpèjúwe ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ohun tí ò lẹ́lẹ́gbẹ́
pàápàá jùlọ lágbọn fífi ohun tó bá ń lọ tó aráàlú létí àti ṣíṣe àgbékalẹ̀ oríṣiríṣi ètò ẹ̀kọ́ tó yè kooro fún wíwò aráàlú. Ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́rọ̀gbà ni ló tún lo àǹfààní náà láti ṣàlàyé ohun tí iléeṣẹ́ náà nílò lójúnà àti má ṣe jẹ́ kí akùdé ó bá ètò ìgbóhùnsáfẹ́fẹ́ rẹ̀ àti láti gùnlé ìgbésẹ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ oníwákàtí 24. Ọgbà bẹ́ẹ̀ ń ló rọ olóyè àgbà Lékan Àlàbí láti ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọ̀hún nípa ṣíṣe kòkárí àkálẹ̀ ètò ìgbọ̀pàṣẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà léyìí tó ń bọ̀ lọ́nà. Túndé Fálọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣíṣọ lójú ọgbà ilégbèé tuntun eléyìí tí wọ́n fi orúkọ rẹ̀ sórí aṣòfin tó dolóògbé ẹni tó ń ṣojú ẹkùn Ìbàdàn náà tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí nígbà ayé rẹ̀ Honourable Ọláìdé Akínrẹ̀mí Jagaban. Lára àwọn ọ̀nà láti sọ orúkọ rẹ̀ di mọ́nìgbàgbé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé ló ṣíṣọ lójú ọgbà ilégbèé náà lónìí lágbègbè Sámọ́ndà nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Olúwapẹ̀mí Bámidélé wà níbẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Olúwaṣẹ́gun Adéṣetán. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé ilégbèé GRA tó wà ní agbègbè Sámọ́ndà nílùú Ìbàdàn ló sọ pé ọmọọba Ọláìdé Akínrẹ̀mí Jagaban GRA ni yóò máa jẹ́ o láti máa fi ṣèrántí olóògbé Honourable tó ń sojú ẹkùn ìdìbò àríwá Ìbàdàn nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà nígbà ayé rẹ̀. Gómìnà Mákindé ẹni tí igbákejì rẹ̀ amòfin Adébáyọ̀ Lawal sojú fún níbi àkànṣe iṣẹ́ ọ̀hún ní agbègbè Sámọ́ndà nílùú Ìbàdàn. Bákan náà ni ṣíṣe ojú ọ̀nà Sámọ́ndà tó sopọ̀ mọ́ ojú ọ̀nà iléèwé gbogbo nìṣe nílùú Ìbàdàn ni yóò jẹ́ píparí láìpẹ́ yìí. Gómìnà Mákindé ṣàpèjúwe olóògbé Honourable Akínrẹ̀mí gẹ́gẹ́ bí akọ́nimọ̀nìgbàgbé tó ní àwọn àmúyẹ tòun ti àwòkọ́ṣe rere lára rẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ tó sì rọ gbogbo àwọn tí yóò máa gbé ilégbèé ọ̀hún GRA náà wípé gbogbo wọn amáyédẹrùn ni yóò pè síbẹ̀ léyìí tó ní í ṣe pẹ̀lú pàtàkì orúkọ tó sọ GRA náà Honourable Akínrẹ̀mí. Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ ẹni tí ṣe alága ìjọba àbílẹ̀ àríwá Ìbàdàn ọ̀gbẹ́ni Ṣeun Olúfádé ìkànkùgbò nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ Akin Adéfìjàbí àtàwọn aṣojú mọ̀lẹ́bí Akínrẹ̀mí ni wọ́n gbóríyìn fún gómìnà Mákindé fún àgbékalẹ̀ ètò náà. Nígbà tí òun náà ń sọ̀rọ̀ kọngilá tó gba àkànṣe iṣẹ́ ilégbèé ọ̀hún ọ̀gbẹ́ni Tọ̀míwá Bickerstet ṣàlàyé pé ilégbèé náà ni wọ́n ṣe lọ́nà tí yóò wúlò fún ìran tó ń bọ̀. Ilégbèé ọ̀hún ni wọ́n sọ lórúkọ ọmọọba Ọláìdé Akínrẹ̀mí ẹni tó jáde láyé lọ́dún tó kọjá. Ilégbèé náà ló ní ojúsàn omi tó já gaara, ojú ọ̀nà ọkọ̀ tó wọlé jáde, ẹ̀rọ amúnáwá tó dúró re, iná ojú pópó àti ètò ààbò tó jíire. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò nílẹ̀ yìí INEC nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti kéde àwọn olùdìbò bíi 1,200 àwọn olùdìbò eléyìí tí wọ́n retí wípé kí wọ́n kópa níbi àtúndìbò tí yóò wáyé sí ipò aṣòfin tó ń ṣojú ẹkùn Ìbàdàn North nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí. Kọmíṣánná fàjọ elétò ìdìbò nípínlẹ̀ yìí Ọ̀mọ̀wé Tálà Adéníran ni ló fi èyí léde lónìí níbi ìpàdé oníròyìn ráńpẹ́ eléyìí tí wọ́n pè lólùléeṣẹ́ àjọ INEC èyí tó ń bẹ nílùú Ìbàdàn. Akọ̀ròyìn Olúwapẹ̀mí Bámidélé wà níbi ìpàdé oníròyìn ráńpẹ́ náà. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Olúwaṣẹ́gun Adéṣetán. Ọmọ ìgbìmọ̀ àjọ tó ń sọ̀rọ̀ iléeṣẹ́ ìjọba lórí ètò ààbò lásìkò ètò ìdìbò yìí tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá léwájú rẹ̀ CP Fẹ́mi Haruna àjọ IPAC àtàwọn òǹdíje nínú ètò ìdìbò tó ń bọ̀ wọ́n péjọ láti buwọ́lu kí ètò àlàáfíà lè wà lásìkò àtúndìbò náà tí yóò wáyé lẹ́kùndìbò àríwá Ìbàdàn. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ kọmíṣánná elétò ìdìbò Ọ̀mọ̀wé Tẹ̀lá Adéníran wá ké sí àwọn òǹdíje àtàwọn alátìlẹyìn wọn nínú ètò ìdìbò tó ń bọ̀ náà lẹ́kùndìbò àríwá Ìbàdàn láti jẹ́ kí gbogbo ètò lọ nírọ̀wọ́rọsẹ̀ pàápàá jùlọ lásìkò ìpolongo àti lẹ́yìn ètò ìdìbò náà. Ọ̀mọ̀wé Tẹ̀lá tún tẹ̀síwájú pé gbígba káàdì ìdìbò alálòpẹ́ olùdìbò fún àtúndìbò ọ̀hún lẹ́kùndìbò àríwá Ìbàdàn ni kò ní í ṣeéṣe títí ìgbà tí wọ́n bá tún tẹ̀síwájú lórí rẹ̀ èyí tí yóò bẹ̀rẹ̀ padà lọ́jọ́ 18 oṣù kẹjọ ọdún yìí àti pé àwọn tó bá ní káàdì ìdìbò ni yóò láǹfààní láti dìbò níbi ètò ìdìbò tó ń bọ̀ náà. Nínú ọ̀rọ̀ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Fẹ́mi Haruna ti wá mú dáwọn èèyàn ẹkùndìbò àríwá Ìbàdàn lójú pé ètò ààbò yóò dúró re kí ètò ìdìbò tó wáyé lásìkò ètò ìdìbò àtìlẹ́yìn tí ètò ìdìbò ń bá wáyé tán. Òǹdíje níbi ètò ìdìbò náà látinú ẹgbẹ́ òṣèlú PDP Honourable Fọlá Oyèkúnlé àti òǹdíje látinú ẹgbẹ́ òṣèlú APC Honourable Ọlátúnjí Murphy
ni wọ́n ti ké sí àjọ elétò ìdìbò láti ṣe ohun tó tọ́ wò láti jẹ́ kí àwọn èèyàn ka ìbò wọn lọ́jọ́ náà. Níbi ètò ọ̀hún láti rí àwọn àjọ elétò ààbò gbogbo tó fi mọ́ àwọn aṣojú láti lè ṣe ológun lẹ̀ yìí, àwọn òṣìṣẹ́ elétò ààbò láti ọgbà àtúnṣe, àjọ abẹ́rẹ́nílà ààbò ìlú àtàwọn míì tó wà níbẹ̀. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ rédíò, tẹlifíṣọ̀n àti ẹ̀ka eré orí ìtàgé Ràtàwú ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọkàn alága iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ọ̀mọ̀wé Oríyọmí Hamzat balẹ̀ wípé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún nídìí iṣẹ́ rẹ̀, okòwò rẹ̀ àti àwọn iṣẹ́ ìmúdàgbàsókè bá ìlú èyí tó ń ṣe. Àwọn ọmọ ẹgbẹ́ Ràtàwú ọ̀hún ní alága wọn nípìnlẹ̀ yìí Kọ́mrí Kẹ́hìndé Ọláyàdé ó léwájú wọn wá pẹ̀lú àlàyé wípé ìbáṣepọ̀ ọlọ́jọ́ pípẹ́ tó ń bẹ láàrin Àgídìgbò FM, ọ̀mọ̀wé Oríyọmí Hamzat àti ẹgbẹ́ Ràtàwú ní gbogbo ẹ̀ka rẹ̀ nípìnlẹ̀ yìí ni ló túbọ̀ ń ní ipa lára irúfẹ́ àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ jákèjádò ìpínlẹ̀ yìí tó sì ń lapa rere. Wá bí ìdàgbàsókè àti ìlọsíwájú máa bá ọmọ ẹgbẹ́ àti ọmọ aráàlú ní àpapọ̀, ìyẹn dẹ̀ ni àwọn ń ṣe. So that's why ta fún wa láti wá identify pẹ̀lú wọn, a dẹ̀ tún dá wọn lójú pé ìyẹn ìgbàkúgbà tó máa pè wá láti wá bá wọn ṣe pọ̀ àti wá dá wọn lójú pé àwọn àbẹ̀lẹ̀. Lákòótọ́ sà, kí lẹ lè sọ nípa ìpàdé tòní pẹ̀lú alága àti kí ni nǹkan tẹ́ lè sọ pé káwọn aráàlú máa retí báyìí? Ìpàdé tòní ó wà, ó adúpẹ́ lọ́wọ́ wà, ó ṣèṣore, but I was surprised because a mọ̀ pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn, so àti expect less, a mọ̀ pé máa ṣe àdẹ̀ tún dá àwọn aráàlú ní lójú pé Oríyọmí Hamzat pé bọ́n ṣe ń ṣe yẹn pé wọ́n yìí máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ń gbàlejò àwọn ẹgbẹ́ náà, ọ̀mọ̀wé Oríyọmí Hamzat ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìròyìn wọ́n gbọ́dọ̀ dìde kí wọ́n kó gèrè sí iṣẹ́ ìṣèdarí àti ìṣèjọba láti lè dáhùn sí ìbéèrè àwọn èèyàn láwùjọ, láti yí èrò àwọn aráàlú padà lórí ojú eléyìí tí wọ́n fi ń wo àwọn agbóhùnsáfẹ́fẹ́ àtàwọn oníròyìn. Síwájú sí i, wọ́n rọ àwọn oníròyìn láti ṣiṣẹ́ pọ̀ fún ìdúróṣinṣin ẹ̀ka náà àti àwọn ẹni ọ̀rọ̀ kan nípínlẹ̀ yìí àti tayọ ìpínlẹ̀ tá a wà yìí. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe àtúntò sí àjọ tó ń darí àwọn gbọ̀ngàn tí wọ́n máa ń ṣe àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé lọ́jọ́sí jákèjádò ilẹ̀ Amẹ́ríkà láti lè wà ní ìbámu pẹ̀lú àfojúsùn ìṣèjọba Trump. Iléeṣẹ́ ààrẹ sọ di mímọ̀ pé òun ti kọ̀wé sí akọ̀wé àjọ tó máa ń darí àwọn nǹkan àṣà àti ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Amẹ́ríkà Lonnie Bunch III láti mọ irú àwọn nǹkan tí wọn yóò máa ṣàfihàn rẹ̀ àtàwọn tí wọn kò ní ṣàfihàn rẹ̀. Wọ́n wá ṣèkìlọ̀ pé àwọn gbọ̀ngàn àṣà àti ìṣe tí wọ́n máa ń kó nǹkan ìṣẹ̀ǹbáyé sí kò gbọ́dọ̀ ṣàfihàn àwọn nǹkan míì tó ṣàpèjúwe ilẹ̀ aláwọ̀ funfun gẹ́gẹ́ bí ìjọba amúnisìn àtàwọn nǹkan míì tó lè tàbùkù orílẹ̀-èdè Amẹ́ríkà gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Akọ̀wé gbogbogbò fájọ ìṣọ̀kan àgbáyé Antonio Guterres ti ṣèkìlọ̀ fórílẹ̀-èdè Israel pé òun yóò kọ̀wé sájọ ìṣọ̀kan àgbáyé láti dẹ́sùn àwọn òṣìṣẹ́ ológun Israel pẹ̀lú bí wọ́n ṣe ń tàbùkù àwọn obìnrin ilẹ̀ Gaza gẹ́gẹ́ bó ṣe kọ sínú lẹ́tà tó fi ránṣẹ́ sí Danny Danon tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Israel nínú àjọ ìṣọ̀kan àgbáyé. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni Danon ti fèsì sí lẹ́tà náà. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni àti pé Guterres kàn wá ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ sẹ́sẹ̀ ikọ̀ ọmọ ogun Israel láti lè bà wọ́n lórúkọ jẹ́. Ó fi kún un pé lórí ọ̀rọ̀ tí ó sọ náà oríṣiríṣi ẹ̀rí ni àwọn ti fún ìṣọ̀kan àgbáyé láti ṣàgbéyẹ̀wò ìwà ìdọ̀tí tí ikọ̀ Hamas hù sáwọn obìnrin Israel lásìkò tí wọ́n wá kógun jà orílẹ̀-èdè náà lọ́jọ́ keje oṣù kẹwàá ọdún 2023. Nítorí náà ó ní kí Antonio Guterres ó pa ẹnu rẹ̀ mọ́ bí kò bá mọ èyí tó kàn láti ṣe gẹ́gẹ́ bó ṣe fèsì sí lẹ́tà náà lọ́jọ́ ìṣẹ́gun. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà lẹ́ka eré ìdárayá. Olùkọ́ni àgbà fún ikọ̀ àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ yìí Eric Shekau-Shelley ó fi àìdùnnú rẹ̀ hàn lórí ìfàsẹ́yìn èyí tó bá àwọn ikọ̀ rẹ̀ lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú Sudan níbi ìdíje CHAN, tó sì tún gbà wípé ìfàsẹ́yìn lemọ́lemọ́ náà ti ṣe àkóbá fún wọn níbi ìdíje èyí tó ń lọ lọ́wọ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, Eric Shelley ó ba ọkàn jẹ́ látàrí àwọn àṣìṣe
èyí tí wọ́n ṣe lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Olùkọ́ni náà ní àwọn igun kejì ikọ̀ Super Eagles náà ṣe àṣìṣe lẹ́ẹ̀mẹrin èyí tó mú nira fún wọn láti lè kojú ikọ̀ ti ilẹ̀ Sudan bó ti tọ́. Ẹ̀wẹ̀ olùkọ́ni àgbà náà wá pinnu wípé ìmúrasílẹ̀ ṣinṣin yóò bẹ̀rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn míì èyí tó ń bọ̀ pẹ̀lú ilẹ̀ Congo lọ́jọ́ Ṣẹ́gun Tuesday. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tálẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ móhùnmáwòrán NTA nílẹ̀ Ìbàdàn wọ́n gbé òṣùbà káre fún àgbà oyè Lékan Àlàbí fún ìdásí àti ipa tó ń kó ní agbọn ìgbóhùnsáfẹ́fẹ́. Olùdíje sí ipò aṣòfin fún ti àtúndì ìbò aṣojú ẹkùn Ìbàdàn North nílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ní gbogbo wọn ti kọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà ṣáájú àtúndì ìbò náà. Ilẹ̀ Israel ní ọ̀gá àgbà àjọ ìṣọ̀kan àgbáyé kìlọ̀ fún àwọn wípé ó ṣeé ṣe kí oko wọn wà lára àwọn orílẹ̀-èdè èyí tí ìtakùrọ̀gàn ìṣekúṣe ìbálòpọ̀ ti ń ṣẹlẹ̀. Olùkọ́ni àgbà ṣẹlẹ̀ kọminú lórí àwọn àṣìṣe èyí tó ń fa ìfìdírẹmi wọn. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní, kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ, ibi tá a bá bá gùnkè ìlà ń bá sọ. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù ti di lọ́la fún àkọ́tún ìròyìn. Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn àní sùràwà o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàrúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun aráàlú ó gbọ́.